ìsàlẹ̀ ti sún. Ayé ẹ̀dọ́ lóde. Fẹ́lá ìsàlẹ̀ ti kú. Fèsì àgbálógún special recognition. Ayé ẹ̀dọ́ lóde. Olúwa ò ní lọ sí. Tí àwọn tí wọ́n lé ní pẹ̀lú ìfọ̀síwọ́. Ní fásitì, ó ti dé ojú ayé wa. Ìyá tó yọ sí ètò ẹ̀ lọ́dún sábàbá tó lọ bù ọ́. Àríkà ìyàlẹ́ ti tú ẹ̀sẹ̀ ayé àtẹ̀lẹ́ òde. Nítorí àti ìmọ̀ tó wọlé wẹ́rẹ́wẹ́rẹ́ Bẹ́tí Àbálògún ẹbí ṣẹ́mátá gbogbo gbogbo tí wọ́n ti gbọ́ wọn. Bẹ́tí Àbálògún kìnìún lọ sẹ́rùn pé kìnìún ní mẹ́ra. Kìnìún lọ sẹ́rùn pé kìnìún ní mẹ́ra. Létí àlọ́ sáwọn ẹ̀rọ àwọn